Mrs. Akínyẹmí, Akínyẹmí, Rashida Òkúbóyèjọ, onílọ́jọ́ ìbí rẹ̀ Ọlájùmọ̀kẹ́, kó pẹ́ láyé ìgbọ́dún ọdún kan ni. Mrs. Akínyẹmí, Akínyẹmí, Rashida Òkúbóyèjọ, onílọ́jọ́ ìbí rẹ̀ Ọlájùmọ̀kẹ́, kó pẹ́ láyé ìgbọ́dún ọdún kan ni. Bó bá wo olúgbọ́ kó jíire lòpó lé o, bó bá wà rẹ̀ sá kó jíire lòpó lé. Bí Rashida bá jíire àbùsébùsé. Happy birthday to you o, Ọlájùmọ̀kẹ́ o, Akínyẹmí. O tún ti lé kan lọ́dún ọmọ mọ̀ nítorí wo ní mo rí ibùsùn ẹnu. Aya Múkáílà o, ọlọ́dún ní mọ́dún rẹ̀ bọ́dún bá dé bóyí tí mọ̀ tiẹ̀ nínú afárá bòjò láti mọ̀ tiẹ̀ nínú àpà. Ìwọ ọmọ ní sọdún bànújẹ́ o, ọdún ayọ̀ ọlọ́mọ ṣe. Ọ̀rọ̀ gbogbo tí ń pọ̀ lẹ́rìn ọmọ mọ̀ ní pọ̀ lẹ́kún àdúrà wà fún o. Ilé onílé ọdún nínà o, gẹ̀rẹ́gẹ̀rẹ́ nírọ̀ kòkò làgbàlá àdúrà wà fún ọ. Kọ́ ọmọ bẹ̀rọ̀ bẹ̀ ṣe ń bẹ̀ṣù àtẹ́pẹ́ o, lẹ́sẹ̀ tẹ̀nà kọ́ pẹ́ láyé. Ọlájùmọ̀kẹ́ o, Rashida o, Akínyẹmí, Òkúbóyèjọ, aya Múkáílà. Jẹ́ ń sáré tètè kí n tara ṣàṣà kí n kí ọlọ́lé bàbá tó bí ọlọ́mọ gangan. Ìwọ lọmọ Ìjẹ̀bú ọmọ alárẹ̀ Ìjẹ̀bú ọmọ èrè ni wà. Wọ́n ní tó bá wù Ìjẹ̀bú àwùní ẹni wíníwíní, bó bá wù Ìjẹ̀bú àwùní ẹni wíníwíní. Ẹ mọ̀ pé tó bá wù Ìjẹ̀bú àfẹ́ni rẹ̀ tó kù sọdún alágẹmọ. Ọmọ alágẹmọ o, àbíjó wíníwíní. Kò kú sẹ́ni tó mẹ́gún wọ́gbó bàrẹ̀ o, ìbá ló mẹ́gún wọ́gbó rẹ̀ mọ́. Àbíjú Ìjẹ̀bú tí ń fọkọ rẹ̀ jágbe náà. Ọmọ aládìyẹ ó gbogbo mọ̀gà, adìẹ bá lókun ara òrà díẹ̀. Ọmọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀yọ̀, ọ̀yọ̀yọ̀mọ̀yọ̀mọ̀ ohun tí ń ṣe ní ni ò lè pa ni. Ọmọ dúdú lé ọmọ bẹ́ẹ̀ ṣe lọ́jọ́ sí. Pupa tọmọ bẹ́ẹ̀ ṣe òkúkú sílé. Ọmọ kárẹ́yẹ káròkò ẹyẹ ti lọ. Ọmọ oníṣùlẹ̀ omi ọlọ́bẹ̀, ọmọ onígbòmọdé ọmọ onígbò mọ́wọ̀mọ́wọ̀. Àjòjì tó bá wọn gbòòrò yọ̀ọ̀dẹ̀ bọ̀rá lé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ olówó ṣẹ̀ǹbáyé, ọmọ ṣẹ̀ǹbáyé kó tó dòwó ẹ̀rú, kó tó dòwó ọmọ, kó tó dòwó làlùsí. Ìjẹ̀bú lọ́kọ́ náwó dọ́là kó òyìnbó tó dé. Òyìnbó dé olówó ọ̀hún pọ̀ jọjọ. Ìgbẹ́ Ìjẹ̀bú owó ni, ìtọ̀ Ìjẹ̀bú owó ni, pupa Ìjẹ̀bú owó ni, dúdú Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, kékeré Ìjẹ̀bú owó ni. Ọlájùmọ̀kẹ́ o, Akínyẹmí, Rashida Òkúbóyèjọ, aya Múkáílà. Aya Múkáílà o, ọmọ wọn ní Mọ̀rẹ́lé kólé o. Ọmọ Àwórì, ọmọ Olúàtàgé, amúlùlù gbòròlógó, ọmọ Òjòwúlé o, ọmọ Àwòlùmọ̀. Ọmọ Èkó rómi sálẹ̀ gbẹlẹgbẹ, akété ilé ọgbọ́n o. Ẹ̀yin lọ́wọ́ àrọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́jà. Èkó akété o, ìlú òkun alàgbàlúgbò mi. Bẹ́ẹ̀ léyàn lè kó ẹbí wọ́n pé ta ló làbàtà bútú abo omi kó mi. Bẹ́ẹ̀ ta ló làbàtà bútú abo odòkodò. Èkó àdélé o, ibi àgèrè ti sáré jè yẹn lẹ́sẹ̀ méjì lọ. Ẹni bá lè lo Èkó tí ọ̀gbọ̀n, bórè ló ọba kò lè gbọ́n mọ́ o. Afẹ́fẹ́ tó ní pẹ́ńbẹ́ ní bèbè òkun, bẹ́ẹ̀ fàyè aláìlẹ́gbẹ́ ń bẹ ní bèbè ọ̀sà. Èkó ọmọ ọ̀sàmọ́sẹ̀ mọ́sọmọ kútere. Òsàgbówó òsàgbòmì, odidi kútere ń gbà lọ́wọ́ ẹni. Ìwọ lọ máa fi jù ọjà máa rìn gbẹ́ndẹ́kẹ́. Ọ̀bùn ọjà pàṣẹ ọ̀sọ̀ ẹ̀yọ̀ ayé ilé ẹ̀yọ̀. Bàbá tẹ̀yìn bí góòlù ṣeré, ẹ̀yọ́ ní sẹ́wọ́ ní òde ó dìlé o. Ojú ò bá tẹ̀yìn gbẹ̀sì
ojú òní dé kó lé o. Aya Mukaila Akínyẹmí o, Ọlájùmọ̀kẹ́ o. Iṣẹ́ Olúwa tó kọjá òun gbẹ́bọn, àánú Olúwa tó kọjá àwúrí àrísìkí tó kọjá òṣòlẹ̀. Ọlọ́run là ń fẹ́ kó bá wa ṣe fún ọ. Ọlájùmọ̀kẹ́ o, aya Akínyẹmí o, Mukaila. Adé orí rẹ̀ ló ní máa gẹ́ o. Ọkọ rẹ̀ olólùfẹ́ rẹ̀ ní tó fi ọ̀dẹ́nu dọ́kàndọ́kàn. Mukaila Akínyẹmí, Mukaila Akínyẹmí o, ló ní máa ń kí ọ. Àwọn ọmọ rẹ̀ náà gbẹ̀yìn. Bọ́lá Akínyẹmí o, ó ní máa ń kí ọ dáadáa. Tìmí Akínyẹmí, Esther Akínyẹmí, òun náà ní máa ń kí ọ dáadáa. Wọ́n ní kó gbó bí olúgbógbó tìrìgbó, kó gbó bí olúgbógbó tìrìgbó. Kọ́ wá gbó bí àwọn àgbàkà. Ìjọ sàwọ́ndé máa ń lọ́jọ́ sí ewúlẹ̀ títí ewúdọ̀ kìíní. Kọ́ wá sí bàbá ṣe kọ́ tó lé ayé o. Ó ní rí gbé sọ̀rùn bí ó ṣe bí ọmọ ìgbà ọdún láyé ọdún kan ni.